Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Entertainment Gist, níbi tí a ti ń mú àwọn ìròyìn Yorùbá àti àwọn ìṣẹ̀lẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ wá sí etí ìgbọ̀yìn. Ẹ máa bá wa kálọ. Ẹ káàsán káàkiri gbogbo ibi tí ẹ ti ní àǹfààní àti máa gbọ́ ìkànnì wa ìyẹn wa. Ọ̀rọ̀ lórí Pastor Olu Alo náà ni a tún mú wá sí etí ìgbọ̀yìn lénìí. Ṣé tẹ́ bá gbàgbé, ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó ti ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára láti bí oṣù mélòó kan sẹ́yìn, tí àwọn onírúurú oríṣiríṣi àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn sì ti jáde láti kún àwọn ẹbí ìyàwó Pastor Olu Alo lọ́wọ́ láti máa béèrè lọ́wọ́ alàgbà náà wípé ibo ni ìyàwó wọn wà. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ lẹ́nu arábìnrin Maureen níbi tí wọ́n tún ti jáde pẹ̀lú oríṣiríṣi onírúurú allegations àti ẹ̀sùn láti fi kan Pastor Olu Alo. Ẹ jẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyàwó Maureen. Ẹ ṣe bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Story around March this year. The story is Olualo, where is your wife? Where is your wife? Where is your life? This story has been on for a while. And a lot of people will send messages to Maureen, come and join us, come and help us, come and I didn't answer. I just go on my own on the cyberspace until one day Professor Olu Alo came out to address the nation. He said that Lord said I should not answer anybody. I should leave everybody. Sister Taiwo, good evening, ma. The Lord said I should not answer anybody. And me, I look at it. He said he's not going to answer anybody. I said nobody should fight for me. I am not going to fight. Nobody should do anything for me. You all know the story. And I was like, this is strange. It's unlike our pastors. We know their modus operandi. We know how they go about when you talk about them like this, we know them. And I was like, so I got interested. Oh, I can't talk. I got interested and I was like, I said, this man, that this is wisdom, this is another strategy. And I look at it, I said, that means it's different. To my greatest surprise, after 3 days, Nigerians, I saw another one. I saw Femi Fanana chamber letter on his own Adani Mogo platform. And I said, but this man said, God said. So he's lying. That was why I came out. And I gave my 10 kobo advice. And I said, Professor Olu Alo, it will be better that we online, wherever, you owe us no explanation. It will be better you face your wife family. Why don't you, when I saw that mama, call her, speak to her, let her know the whereabouts of her daughter, that you owe us no explanation, but you owe your family, your wife's family explanation, the whereabouts of their daughter. That this thing that you are pulling, it won't go away. But this kind of man show, he continued to show himself. He didn't do anything about it. The Lord said he shouldn't answer, that he will fight for him. Watch a clip where he said he will sue. Is it their own God? Their own God speak from both mouths. Ṣebí prophet ló pe rẹ̀ Táíwò Ọlágúnjú. Mọ́mí Cecilia Àkànbí ẹ̀ka lẹ́bà. Ẹ jẹ́ àṣìmá pé ní nǹkan tó pe rẹ̀. Oh, to my greatest surprise. And I was like, God did not. Mo ló ń dẹ mo ni pé tó bá yá odi máa lahùn. So, and honestly, I said my own. I didn't want to do anything. I only said my own, and I reminded him what happened what I said about him few years ago. Somebody from his member brought it from Finland and all of them. I didn't want to do anything. Honestly,
But to my greatest surprise, the whole thing began to, the next thing I saw Mama, the mother-in-law cried out. She was crying. When I saw 80-year-old woman crying, and I know that this thing is serious. And before you know it, every other people, every other, odi woro si woro, and this man still did not answer anybody. And I was like, which kind of man of God is this? Which type of man of God? This is another man of God though. And that's how my inbox was full. Nipa inbox me was full. People were just calling me, and they méjì kan wá. They now cried to me that Maureen, please assist us. And that was how I got into the story. And I found out that a lot of lies are going on. So the cancer, the originator, Rotimi brought this thing to the limelight. And kudos to him, he did a great job. Ṣẹlẹ Nla sing. Mama is crying with prayer, requesting to see her daughter, to hear her daughter. And this pastor refused to do it. Mo wá wò pé ẹ gbà mí irú pastor wo lélẹ̀. So that was how, but Ọlọ́run ò ní sọ̀rọ̀. Ọlọ́run ò ní kó má sọ̀rọ̀. The same Ọlọ́run yẹn ti tún wá bá sọ̀rọ̀ ó sì pé ó yá lọ jà ó lọ sùn wọn. Lọ jà ó. Ọlọ́run tí wọ́n máa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹnu gbogbo ni. Ayayayayaya. Ẹ̀yin sàkárà dé yẹ ẹ lè change. For those of you who are wondering why kí ló kàn wá, you see, safeguarding issue is a collective responsibility of every one of us. It's just like, no, this is a safeguarding issue because children under 18 mẹ́ta ó wà involved. So for those of you that feel kí ló kàn wá, tí ò bá kàn wá, so far tó ti gbé case wọn wá sí cyberspace lórí social media, ó ti di collective responsibility of all of us. And I understand the issue of safeguarding very well. When involve children, you need to speak. So you all know I traveled to Lyon. When I found out that it was ọ̀tọ̀ làwọn pastor kan tó ń gbé àwọn kan, we have two factions on this cyberspace. Àwọn kan they are pro olualo, àwọn kan they are for olualo, àwọn kan they are for Mama Ìjẹ̀ṣà. So àwọn tó olualo wá bẹ̀rẹ̀ sàkámàjẹ yìí. Hey! Àwọn ayẹni gíga fún ẹ̀yin tí ẹ bá ti mọ̀, àwọn pastor, àwọn kan àtàwọn blogger kan, wọ́n kàn gbárọ́ ní Olualo's wife ó ti lọ Canada. The man came on my platform. He told the whole world that ìyàwó Olualo àtàwọn ọmọ ẹ̀ ti lọ sí Canada pẹ̀lú ó ti lọ bá àwọn ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n lọ́mọ màmá mẹ́rin ló wà ní Canada. You all remember the 70-year-old Sakamaje tí ò gbójú ẹ̀ jáde ní Lẹ́kìtì tó parọ́ mọ́ ìyá àgbàlagbà yẹn. So it is irọ́ yẹn kàn ń lọ. So I decided to like, this is nonsense. All this damage control is not going to work. Bí mo ṣe ń jáde tí mo mú damage control tí mo ti lò until I finally got to France. Ní oríṣiríṣi wá jáde wá tùró agbẹ̀kẹ́. Actually ìgbà tí mo dé France ṣe ni mo gbọ́ kí tó lọ France olualo where is your wife lèmi sọ. Nígbà tí mo dé France mo find out pé ìyàwó ò sọnù. Pé Olualo àti ìyàwó ẹ̀ gan, ìyàwó ti ń sá fún láti bí for a long time at least. Yes, Mr. Taiwo, ìyàwó ti ń sá ilé tó rà sí ẹ̀tẹ̀ tàbí ẹ̀jẹ̀. Ìyàwó kalẹ̀ nǹkan tó lè mú ìyàwó kó fi ilé tí ọkọ ẹ̀ rà fún
ilé tó náà rà síbẹ̀ ó kàálẹ̀ tọmọtọmọ. Ó kàálẹ̀ pátápátá. Mo bá rẹ́rìn. So mi ò fẹ́ go into that, but ẹ jẹ́ a sọ̀rọ̀ nípa nǹkan tó Olualo sọ ní àná. If you don't know why Olualo is talking now, I hope you all know why Olualo is talking now. Torí àṣírí ṣẹ́rí ẹ mọ̀ kí ejò wà nínú ẹ mọ̀ kí ekun kó sá sínú kíní ihò ẹ̀ kó wá lọ domi gbígbóná sí ó máa tú jáde by fire ó máa tú bá ṣe mo wá ètò Olualo fi jáde ni because of my last show because of gbà tí mo ẹni pé ó lòun ò ní sọ̀rọ̀ ó fọhùn ó ní Prophet Ṣẹ́gun ó ní àwọn èrò búkú ó ní olùgbètúgbètú àtàfọ̀ṣẹ́ ó ní fi mo lè rẹ́rìn èèyàn ọmọ Nàìjíríà mo ní ó ga o èmi wá jáde last show mi I did a show and I told him èmi ò bẹ̀rù yín o ẹni bá fẹ́ lọ kóòtù kó gbọ́dọ̀ kóòtù lọ o. If it is true, it is not defamatory. And besides, màá wá mọ̀ and you said something. So màá mú ní kọ̀ọ̀kan ni o gbogbo answer ẹni máa fún ẹ. Because now, yes, now God has given him the go ahead to speak. And God has given him the go ahead to go to court. Oh my Lord. I love this. Turning the next stage. Ẹ jẹ́ ká máa ṣe lọ. Mo ti ní mo jáwọ́ nínú ọ̀rọ̀ ẹ̀yin pastor yìí bọ̀ ó dà pé Olualo yìí a máa enjoy mo padà fully. And you said something and I want to correct that wrong impression for you to know. You said àwọn tó fi show ẹ. Why did he not make a move to look after wife and children and you are looking after other people? Ẹ má bèrè lọ́wọ́ ẹ o. Olualo ló mọ̀ díẹ̀ o. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ a jọ gbọ́ nǹkan tí Olualo sọ ní ibi báyìí. Ẹ wò ẹ̀yin tẹ́ ní gbogbo ala ní làákàyè o. I want us to listen to it very well. And amama mú show wa ni ṣe ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti di full show and more investigation will continue to go on. So nísìsiyìí tá ti ń lọ kóòtù yìí ẹ jẹ́ ká máa fi show wa ṣe evidence amama ṣe show ẹ gbọ́ báyìí o ẹ máa ṣe show ẹni tó Olualo bá tó ti abuse rí. Ẹ jáde, I will not play your voice. Ẹ gbé jáde wá bá mi wá mo wà nílé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò fẹ́ ṣe ẹ jẹ́ ká wá ṣe ó lè rí bó ṣe rí. Fún ẹ̀yin ó kọjá woro sí woro ó ti kọjá woro sí woro. Nísìn because èèyàn kan ò lè wà. And that family will get justice because lọwọlọwọ pani lórúkọ dà. And I want us to look at it. Níṣẹ́ àti fẹ́ lọ kóòtù ẹ bá gbọ́ ìgbà wọ́n halẹ̀ ìmọ̀ àwọn tó ń halẹ̀ mọ́. Gbogbo àgbáyé ń béèrè lọ́wọ́ ẹ̀ látijọ́ ìkó sọ bí tí ọmọ wọn wà ó lè sọ. Ojú òwà tí ẹ̀ wá bọ́ síta wá ń sọ kátikàti. Ẹ jẹ́ a gbọ́ because gbogbo nǹkan tó sọ pátápátá ló lé sí. If you think that family will not get justice, you are joking. If you think that family will not get justice, you are joking.
mo ti tẹ́lẹ̀ mo ní mi ò ṣe kankan mo máa ṣe show ẹ̀ máa jókòó tiẹ̀ mi this time around full show and with full analysis and we meet in court and you said something that tó really dùn mọ́ mi ó ní àámọ̀ pé citizen ìlú méjì ni ẹ́ jẹ́ ìkọ́kọ́ fún ẹ ní that one appetizer ni o you are citizen of 2 countries ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ get it. This man is a citizen of 2 countries according to him. I have it on tape. But he took his wife and children, the official wife and children, lọ sí France láti lọ seek asylum. So àwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀yẹn, oh my God, wọn ò lè jẹ́ citizen ibi tó wà. And you are married. Àmọ́ bó ṣe ń gẹ̀ẹ́sì citizen ṣé o mọ̀ pé lóyìnbó yìí ló bá wa àwa ti wà ń lóyìnbó kí wọ́n tó dé. Ṣebí you are citizen of 2 countries. We are battle ready. Mi ò jí sọ o kọ́ọ̀tù yẹn o máa lọ. Àwọn kọ́ọ̀tù yẹn wá sọ ibi tí o ti ń abuse family o. Family oni this is bad fún ẹ̀yin tí ẹ bá mọ̀. If you are just joining me this family has been asking Olualo about the whereabouts. Ṣé Olualo mú ọmọ wọn kí n tẹ̀ tó play Kini fún ẹ̀yin tí ò bá mọ̀. You made your family a refugee. Ìwọ dẹ̀ jẹ́ citizen of 2 countries ó dẹ̀ dúró sórí altar. Ó dẹ̀ ń sọ ṣẹ́rí ẹ̀yin kan nínú ẹ̀yin tẹpẹ́ra yín ní òjíṣẹ́ èṣù yìí ẹ̀ ní conscience kọ̀ọ̀kan rárá agbo ọ̀dájú lẹ́wà ọmọ ọlọ́mọ ti ń jìyà láti 2016 and you boldly come online to tell us that you are a citizen of 2 countries. So ọmọ lọ fi wọ́n sínú ibẹ̀ láti lọ́ọ́ máa jìyà ni. Ẹ̀yin oyin mi ẹni tí ò bá yé ẹjọ́ ó yé ẹ̀yin sìn. Family Prophet Olualo ó mọ ọmọbìnrin yìí kò pé 3 months. This lady ó ní boyfriend tí ẹ̀ tó ń fẹ́ o ẹ̀yin èèyàn ẹ máa gbọ́ o ó ní èèyàn tó ń fẹ́ o. She is a Christian ọmọ Ọlọ́run tòótọ́ ni. They had misunderstanding. Ó lọ sórí òkè ló ṣàgbákò yìí o. Bó ṣe débẹ̀ ṣe mọ̀ pọ́ mọ ológo tẹ́lẹ̀ ó máàkì wà lára ẹ̀. For you to see it, for you to know, ẹni pé kèsì ẹ̀kọ́ kò lọ ó continue to trend. That goes to say she's a glorious child. Bó ṣe pàdé gbogbo apàdé pastor yìí oṣù mẹ́ta wọ́n sáré arrange marriage. Ẹ máa jí o gbogbo ẹni tó ń gbọ́ mi láàrin oṣù mẹ́ta tó ń pàdé Ìyábọ̀ Yẹ́misí Òbé láàrin 3 months. Even àwọn ẹ̀gbọ́n rẹ̀ kankan àwọn ẹ̀gbọ́n rẹ̀ kan sọ pé no ṣé kò yá jù kò fẹ́ gbọ́ mọ́ bọ́n ṣe ṣèyàwó nìyẹn. Ẹ mọ ilé ibi àwọn red flag tí àwọn family yìí tí ó yẹ kó ti dìmú báyìí kó má jẹ́ kó ọmọ wọn wọ inú nǹkan tó wọ̀ yìí. Wọ́n ní ọjọ́ wedding wọn ẹ̀yin èèyàn ẹ máa gbọ́ o àwọn wòlíì wa ń bí wọ́n ló yarí ó lóun ò lè dọ̀bálẹ̀ ó lóun fẹ́ fi owó ra ìdọ̀bálẹ̀. Bàbá Méjọ̀ ló yarí pé no bóun àwọn ò ní fún lọ́mọ tí ò bá dọ̀bálẹ̀. Wọn ò tètè rí ó ń fi ọmọ yẹn há káàkiri àtó má rí kò gbálé kò mú ọkọ ṣèyàwó. No honeymoon no enjoyment. This my relationship tí ọmọbìnrin yóò gbádùn marriage ọjọ́ ló 1 month rí àsọkọ àtìyàwó. Bí ọmọ ó ṣe ń fi ọmọ ọlọ́mọ há káàkiri láti gbà yẹn nìyẹn. Now fast forward to 2026. The first abroad tó máa kọ́kọ́ mú lọ sí Italy
wọ́n padà. The second one báyìí wọ́n gbé lọ sí France àtọmọ méjì pẹ̀lú oyún. Wọ́n ní kó lọ jà dúró, ọkọ ló sọ gbogbo nǹkan tó máa ṣe fún wọn. Ọkọ oní citizen 2 countries. Àwọn citizen 2 countries tí ìyàwó ẹ̀ ò lè benefit ńbẹ̀ tó dẹ̀ lọ sí asylum. Ẹ tètè lọ jókòó ṣe rí kóòtù yẹn Ọlọ́run tètè gbé yín lọ. Ṣé ẹ lọ ń jà ìjọba France ló lè ní. Ẹ̀yin èèyàn mi ẹja gbọ́ nǹkan tó Olúalọ sọ bí Olúalọ ṣe mú ọmọ màmá Ìjẹ̀ṣà kúrò lábẹ́ ẹ̀ nìyẹn o. Wọ́n mú lọ France, wọ́n gbé sí orí adúró. Because the lady, she's a born again Christian. And he's praying for other people to have paper. Ìyàwó ẹ̀ ò ní paper. Ẹ̀yin èèyàn ṣe mọ̀ pé èbí tó bá jẹ́ mi mò ń parọ́ bójú òun lòún pa àwọn èèyàn ti ń bèrè Maureen ó lóun ò bá ìyàwó ọjà bóyá màá play òun bàbá ìyàwó ẹ̀ fún màá play ẹ̀ fún. Ẹni tí ó ń gba àdúrà àwọn èèyàn lọ jókòó síbẹ̀ wọ́n máa gbàdúrà pépà fún wọn, ìyàwó ẹ̀ ò ní pépà láti 2016. Ìyàwó ó gbé ìyàwó lọ òun ló mọ́ kúrò Nàìjíríà. Wọ́n ní ìyá Ìjẹ̀ṣà ní until 4 years ago, ṣé 4 or 3 years ago ọmọ ò bá òun sọ̀rọ̀ mọ́. How did he get the second citizen? Ẹnu ẹ̀ ló sọ ọmọ báyìí sọ ẹ máa gbọ́. Ó sọ síta ni ẹ mọ̀ pé téèyàn bá ń bínú gbà mí ájú àwọn akọ́dé ẹ̀ mọ bó ṣe ń lọ. Èmi mọ̀ pé ó ní ti Europe àti ìṣòro ìwọ̀n tó ń béèrè lọ́wọ́ mi ò ní àwọn kan. How did he get his second citizenship? Ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀ ó ì máa fún wa ní ìyàwó ẹyọ kan, marriage ẹyọ kan la mọ̀ pé ó ní abẹ́ marriage tó dẹ̀ ní náà òun la dúró ní France yìí. Lẹ́yìn èèyàn ó máa dùgọ́ kéèsì Olúalọ á dùn bàjẹ́ Ọlọ́run ẹ lọ́ọ̀fù ẹ̀ sísí fíìmù tó wá dùn tó máa lọ́ǹgì ni. So ẹ jẹ́ a gbọ́. Most of the American is he sure mercy of David as his program topic, but he said has not tó bá wọ́n ní ẹni máa dáṣọ fún yàn wá kọ́ wo tọrùn ara ẹ̀ ẹni tó ń gbàdúrà pépà fún yín kó ló dé tí àdúrà yẹn tí ò gbà lórí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ láti 2016. Sórí ìwọ tó yín kọ̀ọ̀kan kúkọ̀ síbẹ̀ tó bá tẹ́ ẹ lọ́rùn máa yọ ẹ́ kúrò. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tó ń sọ. Má dẹ̀ pítì mi lé lórí. Àlọ́ pítì mi ọ̀rẹ́ yìí. Ṣé gbọ́ Yorùbá ti fẹ́ sọ báyìí? Do you hear me? Oríṣi tí mo ṣe fẹ́ sọ. The reason I want to say it. Torí ọ̀rọ̀ tí mo sọ rí níbí. Because of the word I said here. Tí Olúwa sọ fún mi. The Lord told me. Tí mo dẹ̀ sọ jáde fún yín. And I said it out for you. Fún gbogbo àgbáyé. All the whole world. Ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí. That's why I want to say this. Fún ọ. Nítorí pé kí n má bàa tún di èèyàn burúkú ẹlẹ́ẹ̀kẹta lọ́wọ́ yín. I won't become another bad person again. Torí gbà tí eṣinṣin ń jẹ légbò. Because when the fly was on the straw, kò sẹ́ni tó rí. no one saw it. Sọtẹ́lẹ̀ gbọ́ bá wá fẹ́ jẹ eṣinṣin. So if the one with the injury Kí wọ́n bá lè rìn púpọ̀. Wájọ ń pàdé ní ẹjọ́. we now meet Kí in ni kí wọ́n court. ṣe máa gbọ́? Why will you hear this? Àwọn ló lọ mú ìwé ẹ̀sùn búburú. They brought a bad allegation Wọ́n dẹ̀ fi ẹ̀sùn mẹ́ta and it was 3. tó burú jù láyé. That the wicked one, the dangerous, Wọ́n fi kàn mí. So mo ṣe ní lọ́bìtì ni o. don't be TV. Bíbélì tèmi pé olódodo The Bible said the righteous yóò láyà bí will kìí. be brave as a lion. Ṣé ọ̀rọ̀ òkun ni mí? See, I'm a sea.
kò sí bó ṣe lè bu tó lè. There's no how you can back. So ká ní pé Yorùbá débẹ̀. Àsìrí ìdè lóko ti rà lẹ́bù. Ọlọ́run àpòsí babaláwo. God of àpòsí babaláwo. Mi sọ̀rọ̀. I won't say anything. Wọ́n mú ẹ̀sùn apànìyàn kàn mí. They said I'm a murderer. Wọ́n mú ẹ̀sùn ajínigbé. They said I'm a kidnapper. Wọ́n mú ẹ̀sùn ritualist. And they said I'm a ritualist. Ṣé mi ní defend you? So will I not defend it? Torí pé tí ẹ bá ń gbọ́. Because if you are hearing it. Ṣé mo pé torí pé mi ò sọ̀rọ̀? Because I did not talk. Kò jẹ́ kí pásọ̀ tó ń dá ìdí gbogbo ní ìsásí wọn. Judging I know. Ní ọ̀dẹ̀ ọkàn mi. Because it's my house. Àwọn náà kan ń wo ara wọn pé ọmọ yìí. They are just looking at themselves like this boy. Kò sọ̀rọ̀. Did not. Wọ́n fọ́ọ̀sì ara wọn kí mi sọ̀rọ̀. Àwọn ò busy. They are not busy. Ẹjọ́ ẹ bá wa power tap. Ẹ mọ̀ pé àwa ò níṣẹ́. Ẹ mọ̀ pé àwa ò busy. Ẹ mọ̀ pé àríjẹ́ ṣe. Ẹjọ́ ẹ bá wa power tap. Àwọn tó busy. Busy and I'm busy. Ìgbà díẹ̀ tí máa tún wá rí wípé òkè. The reason why I say that okay. Jẹ́ ẹ̀jẹ̀ tún ṣeré. Let me joke. Wọ́n tún gbé kẹ̀kẹ́ mi. I will carry my bicycle. Ọmọ ogun bicycle. And I will ride my bicycle. Torí wọn ò ní tí wọn rò. Because I don't even think about it. Ṣé wọ́n dédé gbọ́n bóyá wọ́n sọ pé àwọn bá sọ pé àwọn olúwalọ́dẹ sọ wípé. Wọ́n ṣe àwọn olúwalọ́ sẹ́ẹ̀. Because abẹ́ ìkan táwọn ọmọ. Because what they clinch to. Tọ́fi ráyè ṣe gbogbo nǹkan tó ń ṣe wọ́n àti àjẹ́ all those things they be doing. So wọ́n mú wá. So they brought it. Mo dẹ̀ rí. And I saw it. So tó bá wá ṣe ìgbọ́ tó kẹ́ ọ́. So we have it now. À ń pàdé bọ́ mo sọ òtítọ́ fún mi. But I have told you the truth. Bó o bá gbọ́ fẹ́ẹ̀sì ìwé ìpèjọ wọn tán náà rí rẹ̀ fẹ́ẹ̀sì kan wọ́n lẹ́jọ́. Àmọ́dù. Ṣùgbọ́n ṣe àmọ́ pé ìwé ìròyìn. But you know news. Torí pé èmi náà fi ṣe ẹ́bíìsì. Because they use my name as a head. Ẹ̀yin èèyàn ẹ̀ wo ìsàlẹ̀. You did not read well. Láti mọ àwọn ènìyàn tí inú wọn ò dùn sí. Just those people that are not happy. Láti ìpèsè pé anything tẹ bá wo nísìnyí ẹni tó ń kọ rẹ̀ mú owó wọlé fún àwọn ará social media ní Nàìjíríà. Olualo nìkan ni. Social media or influencers. Ẹni tí èsì rẹ̀ wò lọ́wọ́ àwòsàn rí. Those that doesn't have 1,000 followers has now had a lot of followers. So tí a bá ṣe àrùn pé gbogbo nǹkan tí mo sọ délẹ̀ wọ́n à ní ké débì bẹ̀yẹ fún yín. They won't tell you all those ones o. Wà á tọ́ bá máa dọ̀lá bá àwọn ọmọ rẹ̀ parí o. Olualo ti sọ̀rọ̀ o. Olualo sọ̀rọ̀. Wọ́n ti fẹ̀sùn akọ̀wé tó kọ̀ọ̀kan lórí ìfẹ́ yìí wọ́n sí ẹ̀ news. Mo máa mu ní kọ̀ọ̀kan because èsì wà fún gbogbo. Sórí mo rí ìwọ òpònú kan wà lórí Facebook. Ẹjọ́ pàdé lọ sọ́dọ̀ Olualo kó lọ máa bó Olualo sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Olualo ṣe rí wọ́n ní sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ẹ̀. Ó láwọn ẹbí ìyàwó ẹ̀ fẹ̀sùn kọkọ̀ ẹ̀ ọ̀nà competition against ẹ̀ wọ́n ṣe ní competition against ẹ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé tó lóko gbogbo abiyamọ ayé pátápátá. Ẹ̀jẹ̀ èyí lè gbarú ẹ̀ kéèyàn mú ọmọ lọ ní ọ̀dọ̀ yín láti 2016. Ẹ rí ọmọ yín kò níwèé ó tún wá yá láti 2003 or so kò bá anybody sọ̀rọ̀ mọ́. Wọ́n dẹ̀ wá ń bá ẹ ó kọ̀ láyé yìí ó dá wọn lóhùn. Ṣé kó tó di ọ̀rọ̀ yìí ẹ̀yin kò pélé ẹ̀yin èèyàn ẹ ní sùúrù o. Wọ́n ní ká tún dá ọmọ ẹyẹ lóró ṣèbó yẹ ká fi ọ̀rọ̀ rora ẹni. Kò sẹ́ni tó fẹ́ bring ẹ down, kò sẹ́ni tó wà after ẹ, kò sẹ́ni tí ó ní mind láti no. Ẹ jẹ́ ká máa ro ara ká máa wọ́n náà òyìnbó láwọn àbúrò. Olualo bímọ náà. Ṣé nǹkan tó ń bá àwọn ẹbí Ìyábọ̀ pọ̀ ṣé èèyàn kan lè bá ẹ ṣe? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé lóko lọ́mọdé lágbà. Tẹ́ ẹ̀ bá rí ọmọ yín tẹ́ ẹ̀ rí ẹbí yín ọdún kan ọdún méjì ọdún mẹ́ta ṣé ẹ̀ ní pariwo síta ni. Ẹ gbọ́ nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ àti màmá ẹ̀ náà wọ́n lọ bá ní Jesus 60 kí ló sọ fún wọn? Ó yọ wọn lẹ́yìn. Wọ́n ní ó tẹ̀sí sọ pé téèyàn bá fọmọ fún yàn lókù téèyàn bá fẹ́yàn lẹ́ran ó máa jokun ẹ̀ lẹ̀ ni. Wọ́n náà pòwe yẹn fún wọn. Ó dẹ̀ sọ ibi tí ọmọ wọn wà. Ọdún kìíní
ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta. Kí ló dé ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run? Ó wá ṣe bí pé òun lọ́lọ́run. Kò bá dá màmá lóhùn for a long time. Kò dá màmá lóhùn, ó wá dilé ní ìsìn, ó wá sọ pé ó pè ẹ́ lẹ́jọ́. Ta ló yẹ kó wá sí church ẹ̀ kó wá da bẹ̀rù bí ò bá jẹ́wọ́? Ṣé torí pé ó sì ráyè ṣe program irọ́ kan bẹ̀? Ṣé bí orí family gidi ni? Ta ló yẹ kó wá sórí ọ̀tà kan fún ní ìfọ́tí bí ò jẹ́wọ́? Ta ló yẹ kí wọ́n kó dì láṣọ mú? Ṣé bí wọ́n ló mọ́ wọn kúrò ní abẹ́ wọn? Téèyàn bá fẹ́ yàwó, ẹjọ́. Téèyàn bá fẹ́ yàwó, ṣé kò ó fẹ́ ó dẹ̀ detach from àwọn ẹbí ẹ̀ ni? Ìwọ dẹ̀ ń gallivant the whole world, ìyẹn dẹ̀ wà station in one place. Kò lọ wájú, kò lọ sẹ́yìn, kò pass, ó wà lójú kan. Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Ṣé kó tó di báyìí? Ṣé kò ní nǹkan tó ṣẹlẹ̀ kó tó competition mọ́ ẹ nídìí ni? Nígbà tó ń béèrè lọ́wọ́ ẹ tó dáhùn, tó ń bọ́ sórí social media, tí a bá rí gbogbo eléyìí tó ti ṣẹlẹ̀ látẹ̀yìn wá, ṣé àmọ́ ọjọ́ tí Rótìmí Daniel tó ti jáde tó ti ń bá ẹ sọ where is your wife, tá a bá wá rí gbogbo ẹ̀, okay, wọn ò bá ẹ sọ anything látijọ́ yìí. Tí wọ́n bá jẹ́ ènìyàn Ọlọ́run tó pe rẹ̀ o, tó bá jẹ́ pé ẹ̀mí Ọlọ́run wà lára ẹ bí o ṣe pe rẹ̀ lẹ́mí Ọlọ́run, àtijọ́ ìyá ní okay, wọn tẹ̀ béèrè lọ́wọ́ ẹ látìgbà tí ọ̀rọ̀ yìí ti jáde lórí social media. Tí wọ́n bá jẹ́ ènìyàn Ọlọ́run tòótọ́, kí ló dé tí o pe ìyá yẹn? Kó o pe family ìyàwó. Ṣáwa àwa, there is a way you can kill the story. I told you that pé ó ṣe pa àwọn ẹbí ìyàwó ẹ̀, kó dẹ̀ gbé ìyàwó ẹ̀, kó dẹ̀ ṣe video call, àbí kó pe fóònù, kí ó dẹ̀ bá àwọn ènìyàn ẹ̀ sọ̀rọ̀. Tó bá dẹ̀ ní pé ọmọ wọn wà lálàáfíà, kò sí wàhálà. Ẹ̀yin èèyàn mi ẹ̀ẹ́dẹ̀ bá mi ẹ ṣe bí gbogbo yín, ǹjẹ́ gbogbo yín ṣe bí gbogbo yín wà lórí social media, ṣé ẹ gbọ́ ni? Oṣù mélòó ni Rótìmí ti ń sọ where is your wife? Kí àwọn èèyàn míì kó tó jáde kó tó dá sí. Oṣù mélòó ni Rótìmí dá? He tried. Ojoojúmọ́ ló ń parí Olualo where is your wife? Oṣù mélòó ló ti ń sọ? Ẹ̀yin èèyàn yìí ẹ dá sí, ṣe bẹ́ẹ̀ ń gbọ́. Ó wá ní wọ́n pè é lẹ́jọ́, ta ló yẹ kó pè lẹ́jọ́? Ó mà try. Tí wọ́n tẹ̀ tí take law into their hand. Odidi èèyàn mẹ́rin, odidi life mẹ́rin là ń sọ. Ṣé èèyàn lè bá ẹ dánrú ẹ̀ o? Ṣebí ìbáwá ń sọ̀rọ̀ lásán ni, ó ń dùn ẹ̀ ń sìn. Àwọn tí ò rí odidi ènìyàn ń kọ́. Àwa ń sọ̀rọ̀ ni o. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ń bí ẹnu. Wọ́n ìbà àwọn tó ní ọmọ tó ń bí ọmọ, wọ́n ìbà ya 80 years tó fi inú ẹ̀rù oyún fún odidi oṣù 9 tó tọ́ ọmọ ẹ̀ tó graduate university kó jẹ́ graduate tí ò jẹ́ ó jèrè ẹ̀. Ẹ má bẹ̀rù Ọlọ́run. Ìwọ wá gbé fóònù wá bọ́ sórí microphone tó wá ń sọ pé wọ́n pè é lẹ́jọ́. Ta ló yẹ kó pè lẹ́jọ́? Ta ló ń halẹ̀ mọ́? They will get justice because gbogbo àgbáyé ló wà lẹ́yìn wọn. Bring it on. They will get justice because ìwọ ló mú ọmọbìnrin yẹn kúrò ní Nàìjíríà. Kò síbi tó fẹ́ gbé ẹjọ́ lọ. You are liable. Mi ò mọ̀ bóyá mi mọ àwọn tó wà àti ẹjọ́ àwọn tí ẹjọ́ ń bára yín sọ̀rọ̀ tí wọ́n tẹjọ́ kóra yín jọ tẹ́lẹ̀ ń ṣe ministry òfò tó lè bá ẹ sòótọ́ ọ̀rọ̀.
kí ló cost ẹ tó o bá fẹ́ ọmọ wọn mọ́ ilẹ̀ Yorùbá ni wọ́n náà tó o bá fẹ́ ọmọ mọ́ ó ajẹ́ sọ pé ẹ ti kọra yín o. yes na mo mọ nǹkan tó jẹ́ kó sọ̀rọ̀ èbí mo wọ́n ní ẹjọ́ kìdá ìbọ̀rọ̀ pé òun ò ní sọ̀rọ̀ mo sọ mo ní wàá la ó di ẹ̀ la ó la big time. báwo ni wọ́n ṣe ń ṣerú ìwà bẹ́ẹ̀ tí ò bá jẹ́ ó pè é lólè ó ń gbọ́ ọmọ ẹranjọ́ ṣebí wọn ló mọ́ ọmọ kúrò Nàìjíríà wá dá ṣọ́ bẹ̀ẹ́ kó mú lọ lóyìnbó ni wá dẹ̀ dá ọmọ padà fún wọn ó ṣe try nígbà tí ṣe ló dàbí pé gbogbo wa lórí cyberspace yìí oríwà òkúrà àmọ́ bó ṣe ń lọ àárí nǹkan tó ń ṣẹlẹ̀ ó mú ọmọ kúrò lákàtà àwọn òbí ẹ̀ tó bá jẹ́ pé nígbà tí Rosemary ti kọ́kọ́ pè é jẹ́jẹ́ ló ti ṣe àtúnṣe ló ti lọ bá àwọn ìyá Ìjẹ̀ṣà ló ti correct ara ẹ irú èmi yóò ní dá sí àwọn kan ò ní dá sí ṣé wọn náà máa kọ́ pè out ni we call anybody out gbogbo ẹ̀yin wòlíì aláìgbọ́rọ̀ gbogbo ẹ̀yin sàkámàjẹpù wòlíì a máa pè yín out so ó fi pé you are somebody ó kọ́ ó dá ọmọkùnrin yẹn lóhùn kó tó degenerate to this level ṣó ṣàdédé dáhùn ní ó ṣàdédé dáhùn náà kí ni gbogbo pálapàla yìí ó tún wá sọ pé ó tún bọ́ síta ṣé ẹ ti rí pé òun parọ́ báyìí wọ́n ní ta ni ó máa wí nígbà tó lúwo wí you said God said you should not talk the same God náà ó ti tún sọ fún ẹ pé kó tún lọ kóòtù ẹni tó bá yé ló yé ẹni tó bá mọ̀ ló mọ̀ ọlọ́run yóò sọ̀rọ̀ lọ́nà ọlọ́run ó sọ̀rọ̀ with ọlọ́run sọ kátikàti ọlọ́run tó inconsistent God ọlọ́run tó rí òpé lẹ́yìn sìn tó máa jí láàárọ̀ tó máa ní tó máa dìrọ̀lẹ́ ọlọ́run ó ṣọ́ bá àkà wọ́n sọ́mọ ọlọ́run kọ́ ló sọ pé fún ẹ pé kó má jà ó ní ánsà nígbà yẹn ni ó ní ánsà ní ìgbà yẹn ni ó dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ sọ. sọ̀rọ̀ náà ò tẹ̀lé gbórúkọ parí yẹn gáyẹ́rà it is wrong now. wọ́n fẹ́ kí nìkẹ́ láti sọ to listen to more. sọ tí mo ń tọ́ láti sọ fún mi. I'm trying to tell you that. ṣé bá kọ̀wé kan láti ilẹ̀ kò tí rẹ. just close the door of your ears. Olúwa ò lè sọ̀kalẹ̀ kó bá tí ìbá lọ ìbàdàn náà kò kí lọ́ọ̀yà tó lọ bá ní bá wọn sọ̀rọ̀. The lawyer speaks to them. Wọ́n á ní o ṣe é ni. They will say you do it. So áńgẹ́lì ò dẹ̀ ní sọ̀kalẹ̀. They don't wanna come down. Láti lọ defend ìwé tí ara ayé kọ. To defend the written word. Láti àwọn làwùlàwù orí kíní yẹn náà palẹ̀. Kò dé ìṣọ̀tẹ̀ lọ́dọ̀ mi. Doesn't get any level. And listen to me. From you. Àwọn tó ń sọ pé àwọn ló tì wọ́n lẹ́yìn. Those that say they back them up. Kí wọ́n lọ kọ̀wé fún wa. And they say they should write letter. I haven't seen them as bad person. Inú ọkàn mi mo ti ń sọ eléyìí o. In my heart I'm saying. Torí tí wọ́n pé mo rí wọn bí èèyàn. Because if I see them as bad person. Mi ì ní tọ́jú màmá yẹn mọ́. I won't take care of that woman again. Mi ì ní dá sí ẹbí wọn. I won't even. Wọ́n á ṣe èèyàn búburú lọ́wọ́. I won't give bad person with me. Títí di àárọ̀ yìí. Till this morning. Ilé mi ni màmá yẹn ti ń gbé. But that woman. Olualo sórí o máa ń pa irọ́ ẹjọ́ ẹ̀yin èèyàn mi àti ẹ̀yin ọmọ chọ́ọ̀chì Olúalọ níbo ni ilé Olúalọ wà Adó ni ilé ẹ̀ wà Olúalọ Ìfàkì ni màmá ń gbé at least àwọn tó lọ interview màmá ní níbo ni bàbá Méjọ ń gbé ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀yin èèyàn níbo ni ilé Olúalọ wà ṣé rí níbo ni ó ní títí di àárọ̀ yìí prophet lẹ́pẹ̀rẹ̀ yín ẹ̀dẹ̀ jókòó sórí ọ̀tà ẹ̀dẹ̀ ń pa àwọn irọ́ ńláńlá kí ló dé ta ni ènìyàn Ọlọ́run o Olúalọ títí di àárọ̀ ilé ìyá ẹ̀ ń gbé Ọlọ́run o ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé Olúalọ ẹ ti sọnù Olúalọ níbo ni ilé ẹ wà mò ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Olúalọ níbo ni ilé ẹ wà ilé Olúalọ ṣé
ẹjọ́ mi ò ṣọmọ Èkìtì ṣé ìfàkì ní ilé Olúalọ wà ẹ dá mi lóhùn ẹ̀yin ọmọ orí ẹ̀yin Èkìtì tẹ́ wà ń bí Adó Èkìtì ẹ jèrè ẹjọ́ níbo ni ilé Olúalọ wà ẹ dá mi lóhùn o. ẹ̀yin èèyàn níbo ni ilé Olúalọ wà? Ìdó Prophet Elijah Adesina he build house for the mother. Ṣé ìyá àti ẹni àbí ìyá ìyàwó ó kọ́ ilé tí ìyá yẹn ń gbé pẹ̀lú ẹ jẹ́ ká là á wọ́n ní sọ̀rọ̀ ẹ sẹ́rí gbogbo irọ́ yẹn kò sí àyè irọ́ mọ́ lórí cyberspace wa ó ti end gbogbo ẹni irọ́ tó bá mú jáde báyìí a máa kanta ẹ̀. ilé Olúalọ ilé ẹ̀ wà ní Ìdó Èkìtì àti Adó Èkìtì ò nílé sí Fàkì màmá Ìjẹ̀ṣà Ìfàkì ló ń gbé. For your information ilé tí màmá yẹn ń gbé ilé tí wọ́n sin ọkọ ẹ̀ sí ni ọkọ ìyá yẹn onímọ̀dá ìlọ àìmí ilé tí kò kọ́lé fún ìyá ìyàwó ẹ̀ ẹ̀yẹ máa pààrọ̀ ilé Olúalọ ni ó mú ìyá ìyàwó ẹ̀ kó máa gbígbà ilé tí ìyàwó àtọmọ ẹ̀ ń gbé kí ẹ̀là etí yín prọfẹ̀tì tó ń sọ̀rọ̀ yìí máa dé educate ẹ because ó dà pé òun mọ nǹkan tó ń sọ and I will tell you àsìkò irọ́ yẹn ó ti lọ gbogbo irọ́ tẹ bá pa a máa jà lórí cyberspace yìí ṣe rí ilé tí ẹ sọ pé ó kọ́ fún ìyá yìí kò kọ́lé fún ìyá ìyàwó ẹ̀ ó kọ́lé ara ẹ̀. No, he's not. Olúalọ ló kọ́lé ọmọ àwọn ọmọ màmá ló dáwọ́ ṣé tèmi dáyé ọmọ yẹn ó wà ní London kò lówó kò kọ́lé. Jẹ́rí wọ̀nyí ẹ̀yí kan mi ò tẹ̀ ní dá yín lóhùn jẹ́rí àwọn kan tí mo bá fi pé ẹ bá fẹ́ distract mi máa ràn yín lọ síbi tí ẹ gba rapture mo ráyè fún ẹ̀yin tí òye Olúalọ kọ́ ilé ní Adó ilé tí Olúalọ kọ́ ní ilé ẹ̀ ní ibẹ̀ ni Ìyábọ̀ àti ìyá ẹ̀ ń gbé ìyá Ìyábọ̀ torí Olúalọ ò kì í wá déédéé torí àṣẹ̀sí fadà ní Olúalọ máa ń wá lẹ́ẹ̀kan ó lè jẹ́ wọ́n ní ẹ̀mélòó ló ń wálé that is why tó fi jẹ́ pé ní Adó yẹn ìyá yẹn jókòó tí òun àti Ìyábọ̀ àti ìyá ẹ̀ ló ń gbé bẹ̀ nígbà tí Olúalọ dẹ̀ lọ sí tí ó mú Ìyábọ̀ lọ ìlú òyìnbó sí France màmá sì ń gbé bẹ̀ màmá sì ń gbé inú ilé yẹn Ìyábọ̀ nígbà tí Ìyábọ̀ rí nǹkan tí ojú ẹ̀ rí lọ́hùn-ún ó bá pe gbogbo àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ó wá pé mi ò ní ẹyọkan tèmi kàn fẹ́ yẹ kẹ́ mọ̀ Adó nílé Olúalọ wà ibi tó ń sin bàbá ìyàwó ẹ̀ sí Ìfàkì ni àwọn ọmọ màmá ló dáwó jọná làwọn kọ́lé so Olúalọ ló kọ́lé màmá ò gbélé ẹ̀ so ó máa sọ dáadáa ìgbà tí ìyàwó dẹ̀ rí pé ó dẹ̀ pé ìyá ẹ̀ pé kó kúrò ní Adó yẹn because the last video tí mo ṣe tí ò yé àwọn èèyàn a lot of people ẹ jẹ́ a máa sọ kó máa ká tètè máa sọ ká máa mọ bó ṣe ń lọ ẹ jẹ́ a máa sọ ká mọ bó ṣe ń lọ kò sí the last program tí mo ṣe ó wá sọ fún màmá pé kí màmá kúrò ní ilé Olúalọ o pé owó Olúalọ owó ẹ̀ ò clean o pé kó kúrò ńbẹ̀
that was why tí ò fi pe màmá mọ́ ó dẹ̀ pa àwọn ẹ̀gbọ́n ó dẹ̀ pé everybody pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o. So fún ẹ̀yin tí Olualo ilé ìwọ kọ́ ló ní ilé kò lè jẹ́ ilé ẹ kí wọ́n sin bàbá ìyàwó ẹ sínú ilé yẹn. ẹ̀yin èèyàn ẹ bá believe irọ́ ni o. Olualo kọ́ ló kọ́lé. Kó o ní ìdájọ́ wá kọ́ sí bí òpònú. Jẹ́ kọ́kọ́ rán gbogbo yín pátápátá lọ́run máa tú àṣírí ẹ̀ pátápátá ta ló ń bẹ̀rù kóòtù. Gbogbo ẹ̀yin wòlíì òfò ẹ̀yin sàkámàjè. Ẹ̀yin sàkámàjè ara ń ta yín ni ẹ̀yin àti gbogbo ẹ̀yin lẹ̀ ní endware. So Olualo àwọn màmá ló nílé ìwọ kọ́ ló kọ́lé fún wọn. So lọ jókòó parọ́ mi. Is living in my house. So tó bá jẹ́ èèyàn búburú sí mi pé àwọn ló gbé ilé mi. They can't stay in my house. Ẹbí tí mo ti fẹ́ yàwó ẹbí gidi ni wọ́n lọ́yọ̀ ọ̀tún mi. A good family from me. Kò sẹ́ni tí ò lè yí padà. But no one cannot change. Títí di ìsinyìí ọ̀rọ̀ náà mi ì tí ì rí wọn bí èèyàn búburú. I'm seeing them as bad person. Rárá. Tẹ́lẹ̀tọ̀ ẹ̀ẹ́dẹ̀ ló gbọ́ mi lẹ́nu mi náà kí pè wọ́n léèyàn búburú. You want to hear from me? I call you back. Bí tí mi ò ṣe ní sọ̀rọ̀. The reason why I won't talk. Púpọ̀ lé lórí. The reason I won't talk much. Sórí ọmọ mi. My children. Ò gbúdọ̀ ja ogun tèmi jà. Must not fight the battle I fight. Ọmọ mi ò gbúdọ̀ jagun ilé ìyá wọn. My children must not fight the battle of their father's house. Mo mọ̀ nǹkan ẹ̀mí. I know the spiritual things. Gbogbo pé mi ò sọ̀rọ̀. That I do not talk. Ọlá àwọn ọmọ tèmi lè mi ń jà fún. I'm fighting for the future of my children. Kò dẹ̀ ní jẹ́ kí n sọ̀rọ̀. And it won't make me talk. Nítorí pé ìgbà tó bá máa yẹ ní ìránṣẹ́ ọlọ́dẹ ní ọ̀sán ní ìránṣẹ́ ọlọ́dẹ pé ó dẹ̀ burú gan. Ó lè fi kẹwàá. Torí nǹkan mìíràn lẹ́yìn padà sọ lẹ́yìn. You will say something else. Kò ní jẹ́ kí n bá wọn ní àṣòrí. You will never allow me to say bad words for them. Gidi ni wọ́n jẹ́ a good family. Ẹ̀gbọ́n ìyàwó mi. My wife títí di àárọ̀ yìí. This morning. Mi wàá mọ̀ bóyá ó ti resign lánàá o. I don't know, maybe he resigned yesterday. Radio station. Adami Mogo ló ti ń ṣiṣẹ́. He works in Olualo. Olualo ó dùn mí pé ó mọ òtítọ́ òde ń parọ́ wọ́n dẹ̀ ní òtítọ́ aṣọ wa di òmìnira ẹ̀yin dẹ̀ mọ òtítọ́ ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ Ṣẹ́gun ó ti resign ní ibi iṣẹ́ ẹ̀ láti 2 months ago. Àwa gan tá yẹ̀ṣẹ̀ tá a mọ̀ yín tá a mọ̀ story yín tá a follow ẹ̀ ò ní ìdá tí wàá máa paint ara ẹ̀ good níbí báyìí. When you are good, you are good. There is no two way about it. So our family here, they are good family. Oh my God, good family ni wọ́n. Kí ló dé tó disrespect wọn to this level? Kí ló dé tí o lè tó pé wọ́n ta? Olualo. Good family na family. Good family ni wọ́n. Torí pé ó ń lo ìdàkejì ọ̀rọ̀ fún wọn sì wọ́n ti di good family. Tó bá jẹ́ good family ni wọ́n ṣé ó yẹ kó dórí social media ẹ̀yin èèyàn kí gẹ́ẹ̀tì ẹ̀ ni gẹ́ẹ̀tì ẹ̀ ni good family ni wọ́n o but o lè bá ìyá yẹn sọ̀rọ̀ nígbà tí bàbá Major tó lọ bá ọba ìlú Olualo kí ni Olualo sọ? Olualo lòun ò mọ Major inú ilé Major dẹ̀ ni Olualo ti tọrọ ìyàwó. Yèyí ọba èèyàn kan bèrè ó ní when everyone is asking for your family why can't you come out see it? Ó lè mo ní ẹkún èmi ó lòun ní sọ̀rọ̀ mo ní ó wá ó di ẹ̀ á láhùn ṣé kò láhùn sí ó láhùn big time ó láhùn ṣe bó lòun ní sọ̀rọ̀ mo ní ta ni wàá sọ̀rọ̀ tásìkò bá tó ṣé ò tí ń sọ̀rọ̀ ń sìn ni ó ti sọ̀rọ̀ ó ti sọ̀rọ̀ ó padà sọ̀rọ̀ ṣe bó lòun ní kó má sọ̀rọ̀ ọlọ́run yẹn ti wá ó ti ṣí ẹnu ẹ̀ ó ti ṣí tàbí ẹnu ẹ̀ kó má sọ̀rọ̀
ṣé kò sọ̀rọ̀ ni so family good family ni nígbà tó ń béèrè ọmọ wọn lọ́wọ́ ẹ̀ kí ló dé tó dá wọn lóhùn ẹjọ́ ṣé ó pọ̀ jù ni ó gbàgbé nǹkan tó sọ ṣé kí n rán ilé tí nǹkan tó sọ irú family tó ti marry ó dà pé màá rán ilé tí ká tó kúrò mi máa play ẹ fídíò tó ṣe last nígbà tó sọ̀rọ̀ Pastor Ṣẹ́gun ẹjọ́ ta ló rántí ẹjọ́ ta ló rántí nǹkan tó lu àlọ́ sọ nígbà tó sọ̀rọ̀ Pastor Ṣẹ́gun tó bá ṣiṣẹ́ tó ní ogun yìí ṣá ọ̀rọ̀ lórí ogun ibi tó òun ti fẹ́ yàwó ẹjọ́ ta ló rántí ẹjọ́ ṣe ní family tó di good family lẹ́nìí ṣe é rántí nǹkan tó sọ kò tí ì pọ̀ṣù méjì o yes I remember ẹ ṣe o good family nìyẹn o but good family o ní regard if anybody in that family not a single person good family o ní respect fáwọn ẹbí ìyàwó ẹ rárá good family dẹ̀ ni wọ́n o ìyá ẹ̀ ń ké lórí íńtánẹ́ẹ̀tì kí ni ó ṣe tó bá jẹ́ good family ni wọ́n o mọ̀ pé tí o bá lọ bá ìyá yẹn tó ṣàlàyé fún wọn ṣé èèyàn kan máa wá sórí íńtánẹ́ẹ̀tì ó máa sọ̀rọ̀ ni good family ni wọ́n o ń tan ra ẹ̀ ó yé wa torí this damage control tó ṣe yìí o kàn fi tú di ara ẹ̀ síta ni kí ló pè wọ́n kí ló pè family yẹn ó sọ náà. He's now trying to calm the family now because it has gotten to the peak. Yes! Ó gbé nǹkan tá ẹ pè ní gbé wọn mọ́ra first class gbé wọn mọ́ra ó gbé àwọn family yẹn mọ́ra big time. Ó ní their good family. Ẹni tó bọ́ sórí íńtánẹ́ẹ̀tì ó mọ nǹkan tó sọ nípa family ìyàwó ó níbi tó o ti níyàwó bí irú tiẹ̀ báyìí. A ní àwa ṣé à ń bá ẹ kó jọ ni? Àwa kan bá ẹ kó jọ ni. Ṣé ogun yẹn ti tán àbó ọmọ nǹkan ó ṣàṣọ̀rọ̀ ogun nígbà yẹn ẹ jẹ́ a máa ṣe lọ. mi ní dúró tí èèyàn búburú. I won't stay with a bad person. mi ní dúró tí wọn. I won't stay with her. So ni mo ṣe sọ fún mi. I did not see them as bad person. àṣé òsì rí ìyàwó mi. You see my wife. títí di ìsinyìí ọ̀dẹ̀ ní ìmọ̀ sí aládùúrà. I know her as a prayerful person. mo wá sí. That's what I know. sọ mi wàá mọ lẹ́kùn tó lè lẹ́nu àná sí mi o. Yesterday aládùúrà lè mi. I know she is a prayerful person. mo dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tí ò lórí mi rí ayé. And I don't know why kò sí aládùúrà tí èṣù kì í dẹ́wọ̀. There is no power for a prayerful person. mo lè sọ ilé láti lè torí ẹ̀jẹ̀ bá wá gbọ́n. so ayé mọ̀ tó lé torí àpẹẹrẹ yìí mẹ́rin níta yẹn. You saw it then. pé mo ní Olúwa sọ fún mi pé. He said God said. wọ́n jà fún mi. Don't fight for me. tí wọ́n rò mí o. Now look at me. kò sí ọ̀dọ̀ lọ́ọ̀yà kan. There is no lawyer ní Nàìjíríà. In Nigeria. tó máa sọ pé mo pe òun. Olúalo lóòótọ́ ìyàwó ẹ̀ aládùúà ni àdúrà yẹn àtọlọ́run Elédùmarè ló ìgbéyàwó ẹ̀ ló ní sí o. fún nǹkan tíbi táwa gbọ́ ìwádìí a gbọ́ pé she married you as a virgin. aládùúà bọ̀ kí ló wá lé aládùúà kí ni ìyàwó ẹ̀ ń rí nínú ilé tí ẹ tó lè máa lé nílùú òyìnbó. ìwọ wá síbí báyìí o ní ìyàwó ẹ̀ aládùúà ò dẹ̀ bá ìyàwó ẹ̀ jà jọ when last ló ti rí ìyàwó ẹ̀ lórí sí ojú báyìí when last àwọn ọmọ tó bí àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta when last ló ti rí wọn sójú. oníyàwó aládùúà ni ìdí aládùúà yẹn kẹ́ ibẹ̀ lẹ́dẹ̀ tí wọlé sí lára. that was like call in. tàbí àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì. or those are in government. tó jẹ́ ọ̀gá ọlọ́pàá. maybe ọ̀gá police. ní Olúalo mo lè lò. Olúalo called. tàbí ó fún olówó. or they give money to him. Never. ṣùgbọ́n Bíbélì pé ká fi ọlá fún àwọn tí a bá ṣe tí ọlá bá yẹ fún. ibi tí mo ìdókòwò yìí náà. where I am now. mo kéré Ọlọ́run mi ò kéré. I'm small but my God is not. ṣé ìṣọ́lá wà tí màá dé ní Nàìjíríà wò. tí a ò ní ní ọ̀rọ̀ náà lára mi. ṣé ó lè wà
níbi iṣẹ́ ìjọba ìkéyìí náà ọ́fíìsì tó yẹ ká fún àwọn èèyàn ló ìwọ́n tí wọ́n sọ kí wọ́n wà láàrin bẹ̀ kí mo máa ṣe irú nǹkan tí mi máa rí nìyẹn. That's kind of thing I encounter. Mi ò lè fún ẹni kí mo fẹ́ fún ẹ lówó fún. What should I give you money for? Torí pé o fẹ́ sùn kàmí kí wọ́n máa bribe yẹn. Why will I bribe you? Rárá o. Never. Èmi ò lè báyìí. Instead tí màá fi lọ bribe yẹn. Màá fún wàhálà ìní ní nǹkan. I will give you that you are needy. I will give you. Àwọn ọmọ kówó fún yẹn pé wọ́n jà fún mi lágbègbè mi. Your money come and fight for me come no. Mo fi mẹ́sẹ̀gì ránṣẹ́ sí ìlú mi. I send a message to my hometown. Mo ní kẹjọ ẹnì kẹ́kọ̀ọ́ ìgbúlẹ̀ jà fún mi. Nobody must fight for me. Ẹ má jà fún sáré fẹ́ jà fún. Ẹ má ṣe pé fẹ́ni kankan. Don't cause anyone. Tó jẹ́ àwọn tọ́sọ̀ pọ́nmẹ́sùn kàn mí. Those that say they allege me. Tó bá ti jẹ́ blood mi. If it's my blood. Torí tó bá ṣe pé fún wọn. Because then. Tọ́sọ̀ bá ọmọbìnrin mọ̀ ṣe kí náà. Ọmọbìnrin mọ̀ ṣe kí náà. Ẹ wo ìpè tí ó ti wà láyé. Look at the causes tí wọ́n tó bí àwọn ọmọ dára yìí. Before they give birth to those children. Ìyá náà sọ pé yóò bí Jábésì. The mother dey spoke to ṣé ọmọ yẹn ló ṣẹ̀. Was it the child that did something? Mo fi tó bá wà padà gbọ́. Ẹ̀rẹ́ rí mẹ́sẹ̀gì yìí. You see this message? Ṣé ẹ bá àwọn èèyàn àwọn tó máa ń fi ṣòwò yẹn. You know those that make it the trade of business. Wọ́n lórí gbogbo ẹ̀dọ́ fún yín. They won't play this one. Ẹnu táwọn máa mú. The one that will become money for them. Olualo sórí ó lè rò pé gbogbo wa là ń wá sórí bíbá yìí la wá ń ṣe show torí owó. You are free. Kò kì í ṣe gbogbo wa o. Some of us we are genuinely looking for Iyabo and we want justice. I don't know about any other person. No. I don't make money from whatever I'm doing. Yes. Mi ò post yẹ mi ò tẹ cut anything bá ti ṣe mo ti kúrò ní ẹ. Owó wo ni mo fẹ́ make? Pain àwọn kan eléyìí òun ṣe show. Pain family kan. Ìyá 80 something. She's crying for help. Ó ní àwọn kan fi make owó. Yes, àwọn kan lè máa fi ṣe owó èmi o. Ọdún wo ló ti rí mi lórí mo ti tan ring light. Tí mo ti tàn ní mo ní mo fẹ́ ṣe show. Kò irọ́ ni. So èló ni mo fẹ́ pa èló ni mo ná lọ síbi tí mo lọ. Nísìnyí àwọn kan ń kọ̀ tẹ̀ wọ́n make owó ìyẹn ni wọ́n ń sọ. Sórí òtítọ́ yẹn ó máa jáde lágbára Ọlọ́run. Ṣé gbogbo máa sásẹ̀gbẹ́ máa sá lọ máa sọ̀sọ́kúsọ tó correct tó fèsì tó wà bold tó lè sọ fáwọn èèyàn pé ó yẹ pé olójútì látijọ́ ìlú ó yẹ kó lọ síbi tí ìyàwó ẹ̀ wà náà. Ṣùgbọ́n ní ìyàwó ẹ̀ jà kí ló stop ẹ kò yẹ kó jáde ká lè mi nìwọ ni màá lọ síbi tí ìyàwó mi wà màá ṣe show màá ṣe live 1 minute màá bá ìyàwó mi sọ̀rọ̀ màá ní aṣọ 1 minute á dẹ̀ pé everybody màá dẹ̀ pa show mi ní reply mi ní dá anybody lóhùn ó wá débi ó wá ń wí kàtìkàtì wọ́n wíru ìwọ wíyọ̀. Tiẹ̀ lè gbọ́. You know you can hear. Mbàmọ́ sì sọ àfọ̀rọ̀ débẹ̀. I don't have said it. Wọ́n ṣe mọ̀ wípé ó lè dé ọ̀la. It might be in the future. Wọ́n náà wá rí. You saw it. Bàbá yìí dẹ̀ wọ́n fẹ́ máa jẹ pa. You want to match it together. Rárá. Now. In tó fa ìgbésẹ̀ yìí. What caused this step? Ṣé wá nígbà tó tún wá fa ìgbésẹ̀ yẹn? When it caused the step. Ibi tá a bá wá fẹ́ jọ bára dé. Now where we want to get to now. Àwọn àjọ bára wa dé. We will now get there now. Mọ́mọ́ lọ́mọ síta kò sí nǹkan tó ń bára dé kò sẹ́ni tó fẹ́ bẹ́ ẹ jà. Kò àwọn fámìlì yẹn gan already fún jà ọmọ wọn náà ń béèrè ó fẹ̀tẹ̀ sílẹ̀ ó ń pa làpálàpá ìjà wo ló fẹ́ jà ó lójú tì ní ṣé ẹ kì í ro nǹkan tẹ bá ń sọ kẹ tó bọ́ sórí ibi tẹ ti ń sọ̀rọ̀ kẹ tó gbé máìkì dání ni mú ìyàwó ẹ jáde ìyá ẹ ló ń fẹ́ rí bàbá ẹ ló ń fẹ́ rí àwọn ẹ̀gbọ́n ẹ láwọn fẹ́ rí lọ síbi
síbi tó wà tó bá jókòó ó ti lérò jà ń sì èmi èmi sọ fún mi èmi níwọ̀ ò sí pẹ̀lú ẹ̀ ìwọ́dẹ̀ lẹ́ẹ̀jà lọ síbi tó wà dákọ̀ fi ibi tó wà hàn àwọn ẹbí ẹ̀ àwọn olùfẹ́ bá jà ó ṣe nǹkan tó yẹ kó ṣe tó ò ṣe ni ẹ wá halẹ̀ kóòtù mọ́ àwọn wò. No, but Yorùbá mi Yorùbá. I don't think you understand my way. Sir, tẹ́lẹ̀ before mo rọra dúró kọ́nà ni. I study in the corner. But now mi ò. So ibi tí a bá fẹ́ dé bá. Anyway they want to get to now. Wọ́n á lé torí màá rí proof. I must see the proof. Ibi mo sí èèyàn yẹn sí. Here I bury that person. Ibi ẹni tí mo kidnap yẹn. Amount of people I kidnap too. Ibi mo ṣe ritual yẹn sí. The herbalist that did that ritual for me. Ṣé bá ti fún mi ní mẹ́ta yẹn? Wọ́n ti give me that thing. Ogun ti ṣẹ́. Olualo ó fi ẹ̀ ìṣòrí gbogbo beat about the bush yìí kò jẹ́ awakọ̀ o kò jẹ́ awakọ̀ ká má kàn ní ọ̀rọ̀ sọ ká má kàn ní ẹ̀rí ọ̀rọ̀ sọ kó má kàn ní òní reply àwọn èèyàn ní kó mọ̀mọ́ àwọn fún ẹ mọ̀mọ́ wọn fún wọn nàgbọ́mọ fọ́lọ́hùn ẹjọ́ tó ń rò yìí tó bá ti fọmọ́lẹ̀ o lè lọ kóòtù àní kò gbé ọmọ ọlọ́mọ wá síta ìwọ ló gbọ́mọ wọn kúrò ní Nàìjíríà náà ṣebí à ń parọ́ ni ẹjọ́ wà together ni sọ̀bi tó wà ó lè bẹ̀rẹ̀ sí yí pọ́rọ́pọ́rọ́ Kini yóò lè na where is your wife and your kid nǹkan táwọn ẹbí yẹn béèrè lọ́wọ́ ẹ nìyẹn nǹkan tó wá padà wá sọ ìwọ ló tì wọ́n sọ ta ló máa ṣe nǹkan tó bá nǹkan pè ẹ́ wọ́n ló sọ nǹkan tó ìwọ ló fà á ó dẹ̀ sí ń beat about the bush nísìnyí ó ti jẹ́ kó yé wa pé ìwà àtìyàwó ẹjọ́ wà ní gbé ìyàwó ẹ̀ jáde ṣe bẹ́ẹ̀ ẹjọ́ wà ní ẹjọ́ ẹ̀yin èèyàn mi àbẹ́mi ni mi ò gẹ́ẹ̀tì ẹ̀ ni ẹ mọ̀ pé òun àti ìyàwó ẹ̀ kò sí wàhálà aládùúrà ló fi ìyàwó ẹ̀ sí ìyàwó ẹ̀ tí ò ṣe é gbé jáde ìyàwó ẹ̀ tí ò ṣe é gbé jáde ó ń gbé àwọn èèyàn lójoojúmọ́ ló ń celebrate àwọn obìnrin oríṣiríṣi lórí péèjì ẹ̀ lójoojúmọ́ ló ń ṣe birthday oríṣiríṣi o ìyàwó tiẹ̀ yẹn o lè celebrate ẹ̀ ẹ̀dẹ̀jọ́ wà together ni o ojo ṣé ìwọ nìkan ló máa kọ́ rọ̀ ministry ni àwọn bàbá Adébóyè rọ̀ ministry since 40 kìíní kan years àwọn wòlíì ńláńláńlá tí ò tẹ̀tí tó wọn gbogbo wọn lámọ̀ ìyàwó wọn lárọ́ ọmọ wọn níbo aṣẹ́ ọwọ́ tiẹ̀ ìyàwó tiẹ̀ ó gé lápá ó gé lẹ́sẹ̀ kò ṣeé gbé pamọ́ ni. so kí ni gbogbo pé ìyá ẹnìkan gbọ́ ọmọ ọlọ́mọ jáde kò sí jà ń bẹ̀ so wá ń lo ó lè má lò fáwọn kan kò ní ṣiṣẹ́ because àwọn ò ní ẹ tẹ́lẹ̀ nísì tó dẹ̀ sí ló mọ bí tí ìyàwó ẹ wà yìí gbé ìyàwó ẹ jáde ṣe bẹ́ẹ̀ jà. bàbá ìsínlẹ̀ tààrà ìlànà tìrì ìkẹrin the fourth one ṣe rí ibi tí wọ́n ti mú tán ti rí ni wípé ibi gangan àwọn tó initiate ẹ̀ sí ritual. when they recorded it and they were there those people that initiated me to rituals. Bàbá Pastor torí mi fún ritual yìí. Pastor that saw me where I was doing it and he recorded it. Lórí èmi àti kábíyèsí. And he saw me at the king of my own town. Wọ́n lọ fi mí bẹ̀rù ní ìgbésẹ̀ òkú. And they used me to make one prophet. Tó bá ti mú wa débẹ̀ tó kí lè rẹ̀. They go there and show us the video. Tí gbogbo àgbáyé rí. And everyone sees it. False tí mo bá rí o. Kò ní find it o. Ọ̀rọ̀ yìí dùn Olúalo ó lè jó Olúalo. Ọ̀rọ̀ ó fẹ́ kí ọ̀rọ̀ náà dùn. Mo lè rẹ́rìn o. Ọ̀rọ̀ yìí dùn Olúalo. Ìbá ń sọ pé látijọ́ yìí ò gbọ́. Kó mú ẹ débẹ̀ ó sì sọ. Èmi náà wá sọ fún ọpẹ́ ẹ̀gbọ́n. I will tell them hear me. Citizen méjì ni mí. I am two citizens of two countries. Tó bá
ti lè tí bàbá yẹn bá ti lè ibi tó dúbọ̀ yẹn gangan. That shrine tó ní ìwé bẹ̀ báyìí. He must take me the. Tó bá ti mú wa dé bẹ̀. Once he take us to that shrine. Ní bẹ̀ rí. And everyone all over the world see it. And newspaper go. Ti the water ṣiṣẹ́ gbé. You can start television dey publish it. Okay. Tó bá ti ṣe tán. Once he has done that. And you see it. Ẹ má jẹ́ adájọ́ mi. Don't let them touch me as well. Gbogbo etí mo ti gbàdúrà fún. Everyone that have prayed. Olualo, awakọ̀ ọmọ bó ṣe ń lọ ṣé gbogbo kàtìkàtì tó wí. Spiritual là ń sọ. Ó dàbí mo ti gbàgbé the basis of your calling. The basis of this religion that all of you are selling for us. This Christianity you guys are selling for us. When it comes to spiritual, ẹjọ́ ta ló di spiritual ta ló we wrestle not against flesh. We are talking about spiritual, we are not talking about flesh. Do you know the meaning of this Christianity that you are talking about? The Jesus, the gospel you propagate. So when you are talking like this, I thought you will understand the things of the spirit. Ephesians 6:12 sọ fún yín. Only we wrestle not against flesh and blood, against principalities, ruler of darkness in high places. Àwọn wo ló ń gbé mọ́ra? For anything to happen to you, it will happen in spiritual before it manifests physically. So gbogbo eléyìí tó ń sọ yìí, ṣé bí wọ́n ṣe ń mú spiritual ni? Ọ̀rọ̀ pé ká ló lè di nǹkan spiritual mọ́ ni wọ́n ti ní wá díẹ̀ mú gan gidi ni. Òyìnbó mọ spiritual. Ó máa ní ẹni tó bá ti ní spiritual ti ya wèrè ní iṣẹ́ ẹ̀ mọ̀ ní ẹ̀yin èèyàn mi ẹ jọ̀ọ́. Tó bá ti lè dì í mú, tó bá ti lè ṣe eléyìí. Ẹ wo ṣọ̀rẹ́ Ọlọ́run tá à ń sọ yìí. The same spiritual, the same Christianity tẹ́ tà fún wa tẹ́ fi ń gbá wa mà lélẹ́yìí. Ọlọ́run Olúwa o. Àti pé oní citizen in 2 countries ni ẹ́. That's a fantastic one, Olualo. How come as a citizen of 2 countries, ìyàwó ẹ̀ dẹ̀ jẹ́ ìyàwó ẹ̀ dẹ̀ wà ní France as asylum seeker? My people, ẹ láìtì yín ẹ̀yọ́ ọmọ Nàìjíríà o. Pastor yín, who is legally married with children, ó jáde ó ní òun my sister kingdom promoter ẹ̀ka lẹ́mà ó ní òun citizen 2 countries but ìyàwó ẹ̀ is illegal immigrant ní France. Ẹjọ́ ṣó jọra wọn. And illegal immigrants yìí since 2016. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ronú now. And thank God 95% àwa tẹ́ wò mí ìlú òyìnbó là ń gbé. Àmọ́ bá ṣe ń gbàwé o. All of us tá wà ń lo òyìnbó àmọ́ bó ṣe ń gbàwé o. Olualo tó gbé Nàìjíríà, citizen 2 countries. Ìyàwó àtàwọn ọmọ ẹ̀ illegal immigrant ní France. This is it. Ó ní kí ìyàwó olóògbé ìyàwó rẹ̀ lọ́kọ́ lọ já dúró. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọmọ Ọlọ́run tó parọ́ ọ̀tá ló fi jọ, prọfẹ̀tì tó parọ́ ọ̀tá ló fi jọ, ẹ̀yin prọfẹ̀tì tó ṣe kéèta ló fi jọ, ẹ̀dẹ̀ pera yín ní prọfẹ̀tì. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pa irọ́ gbàwé kiri àgbáyé as a prophet. And they say those who serve God, they serve God in truth and in spirit.
àwọn èèyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Báwo náà ṣe ń gbàwé? Ẹ ti gbàgbé ní gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí. Ìwọ la ẹnu ẹ. Ó la ẹnu ẹ, ó dúró sórí ọ̀tà. Ó lọ ní citizen ìlú méjì. Ó wá fi ọmọ ọlọ́mọ sínú ìgbèkùn. Ó fi ilẹ̀ sí Nàìjíríà níbi tó ti máa rí àwọn èèyàn gbé wá sí ìlú òyìnbó kó wá máa jìyà láti 2016. Oh my God. Ṣé rí gbogbo ẹ̀yin pátápátá tẹ́ wá sí ìgbà tẹ́ wá kọ̀kọ́kùkọ ọmọ yín nǹkan tí Ìyábọ̀ rí nínú ìgbéyàwó yìí láti ìgbà tó ti fẹ́ Olúalo gbogbo ẹ̀ làwọn ọmọ yín máa rí. Gbogbo ìgbádùn tó gbádùn nínú ìgbéyàwó yìí àwọn ọmọ yín á gbádùn ẹ̀. Gbogbo nǹkan tó là kọjá àwọn ọmọ yín á là kọjá. Tí ò bá wá yé yín pátápátá bẹ́ẹ̀ ṣe wà yìí, èèyàn ń jẹ́ citizen 2 countries. Ìyàwó ẹ̀ dẹ̀ ṣì wà lórí adúró. Nígbà tí wọ́n jẹ́ citizen tó dẹ̀ tí wọ́n ti níwèé already, kí ló dé tí ò mú ìyàwó ẹ̀ lọ sí country ibi tí ìwọ níwèé sí kó o gbàwé fún? Instead o gbé ọmọ ọlọ́mọ o lọ gbé sínú àhámọ́, kò lè lọlé, kò lè rí àwọn èèyàn ẹ̀. O dẹ̀ ti dúró tí o ọkọ̀ gallivant gbogbo káàkiri gbogbo àgbáyé. You now allow her pẹ̀lú ọmọkùnrin 3 lonely in Europe. Kò sí ẹbí, kò sí ará, kò sí ìyá, kò sí bàbá. O kò tún ní access àwọn èèyàn ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá Olúalo tẹ́ support Olúalo nínú ìrìn àjò yìí, ọmọ yín á rírú ẹ̀ ní agbára Ọlọ́run. Àdàbí tó bá jẹ́ pé mò ń ṣe torí owó. Bẹ́ẹ̀ ṣe ń sọ pé wọ́n ṣe torí owó. Àdàbí tó bá jẹ́ pé mò ń ṣe torí owó. Àdàbí tó bá jẹ́ pé mò ń ṣe torí fame. Ni gbogbo yín ọmọ yín ò ní ṣẹ̀sín. Ó la ẹnu ẹ̀, ó lóun citizen of 2 countries. And all of you still support this man. Kí ló gbé ọmọ ọlọ́mọ lọ ṣe níbi tó gbé lọ? When your husband is a citizen, ṣé ìyàwó ẹ̀yẹ kó jìyà ni ẹ̀yin ọmọ Nàìjíríà? Kí ló dé ẹ̀yin èèyàn aráàlú òyìnbó ẹ gbà mí náà? Ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó ó yé yín jà àwọn ará Nàìjíríà lọ. Your husband is a citizen of 2 countries. How come mú ìyàwó ẹ lọ sí country ibi tó jẹ́ citizen? Kó gba ìwé fún ìyàwó ẹ àtàwọn ọmọ ẹ. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi, ó lè má yé yín nǹkan tí mo sọ, ẹ̀yin ará Nàìjíríà kọ̀ọ̀kan. Mo dẹ̀ mọ̀ pé a lot of you understand. If you are a citizen of any country, ìyàwó ẹ ò ní láti wá sí ìlú òyìnbó yìí kó tó gbàwé. Á gba ìwé yẹn right away ní Nàìjíríà, wá ṣe wá jẹ́ resident, wá padà wá settlement visa náà ń pè. And it should be automatic. Ẹjọ́ kí lọmọbìnrin yìí ń jẹ ìyà fún? Kó má tiẹ̀ lò rárá, kó má ṣe nǹkan kan fún. Ẹ mọ̀ what is mean? Kí èèyàn má ní ìwé from almost 10 years. Ṣé ẹ mọ̀ what it mean? Ó lè yàyàn wèrè. Wọ́n tún wá dá ọmọ 3 ọkùnrin làǹtìlanti sí ẹ nígbà. Ṣẹ́rí to take care, to train, láti take care, láti tọ́jú ọmọ ọkùnrin ẹyọ kan. Yes, a citizen of 2 countries. Ó wá gbé ìyàwó ẹ̀ wá láti wá jẹ asylum. Ó dẹ̀ wọ́n bá jẹ ó wá ha síbẹ̀ yẹn. And gbogbo yín yẹ tí. Yes, I came to Germany with paper because of my husband is a citizen. Ìyá mi ẹ jèrè àwọn ọmọ yín o. Ọ̀pọ̀lọpọ̀ ló wà níbí. Eléyìí ni, how does he become citizen of that country he claimed? I don't know. Ṣé bó ń gbé wa lọ kóòtù, tá bá dé kóòtù á padà tú. Ó ti sọ fún ara ẹ̀, àwa dẹ̀ mọ̀. Even people with ordinary working visa bring their dependent husband and children.
God bless you ẹ̀yin èèyàn. So ṣé iṣẹ́ Ọlọ́run náà lélẹ́yìí, ṣé iṣẹ́ ìránṣẹ́ náà lélẹ́yìí ẹ̀yin èèyàn. Kí ló gbé ọmọ yìí pamọ́ fún àwọn òbí ẹ̀ fún? That means ó ṣe on purpose ni. Because if you are a citizen of 2 countries, why did you have to go and gbé ìyàwó ẹ wá láti lọ jẹ àdúró ní ìlú tí ò gbédè ní France? Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ṣì ń tẹ̀lé tẹ́jọ́ ń tanra yín, ẹ ti gbọ́ sétí yín o. Ẹ gbọ́ nǹkan tó sọ o. So it was láti ìbẹ̀rẹ̀, láti ìgbà tó ti gbé ọmọ yẹn wá láti Nigeria, it was a deliberate act. It was a deliberate act. Oh, kíyẹ́kíkiri àṣírí máa tú lágbára náà. You say you are a citizen of 2 countries and your wife and your children are lórí asylum since 2016. Tí o bá ṣe bó ṣe yẹ kó o ṣe, ó yẹ kán ti gbàwé. Tó o bá ṣe bó yẹ kó o ṣe, bó jẹ́ o gba lọ́ọ̀yà fún wọn gan ni. Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run, àwọn ọmọ wa ò mà ní ṣe àgbákò. Àwọn ìrìn àjò kan wà, àwọn kan wà ní ilé ayé àgbọ́dọ̀ rìn pàdé wọn. Àwọn ìṣẹ̀dá kan wà àgbọ́dọ̀ rìn pàdé wọn. I came to Ireland because of my husband is British. A máa dá fún gbogbo yín o. Kò bá wọn jà dúró o. Àwọn nìkan ló jà dúró, kò jà dúró níbi tó wà, ó kàn fi àwọn ọmọ èèyàn kan dọ́ǹpù wọn síbẹ̀ ni. Kò jà dúró ní France o. Why can't he use the paper to carry? Ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀, káwọn oyè question yẹn ẹ lọ máa béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé bó ti tún ọ̀hún ló tún ju eléyìí lẹ̀ fún ara ẹ̀ náà? He said he is a citizen of 2 countries and ìyàwó ẹ̀ dẹ̀ wà lórí asylum since 2016. For all of you living abroad. For all of you living abroad. For all of you living abroad. If tó bá ti wá fún wọn ní ìwé níbi tó wà yẹn, kò ṣe dá ìyàwó àtọmọ ẹ̀ padà sí Nàìjíríà, kó dẹ̀ ṣe ìwé ìlú ibi tó wà fún wọn. Ṣé ti rí pé Ọlọ́run, àwọn ọmọ wa ò mà ní ṣìrìn o. Àwọn ẹ̀dá kan wà tí èèyàn gbọ́dọ̀ máa pàdé láyé o. Irú àwọn ẹ̀dá báyìí. Nígbà tí èèyàn ní citizen 2 countries, tí àwọn ọmọ ẹ̀ wà nírú condition tó ń wà yẹn. Tani o, ẹni tí ò bá ní ìwé ló máa mọ bí nǹkan, ló máa yé nǹkan tí mò ń sọ yìí. If you are in a country, if you are in a country where you don't have papers, tí o ìwé ẹ ò tí ò ní paper, bí ẹni wà nínú inú ẹ̀wọ̀n ni o. Bí ẹni there are so many things tó ò ní right sí. Àwọn ọmọ ẹ gan ó ní limit nǹkan tó ní access sí. It's not Sakamaje o. I know he had mo mọ̀ pé ó ní ìwé. Mo mọ̀ pé ó ní ìwé ìgbélú, mo mọ̀ ní kò ń ṣe rá o. Mo mọ̀ ní. He's saying nothing but the truth. Ó dẹ̀ pẹ́ ìṣẹ̀ wọn bó ṣe lọ. He's saying nothing but the truth. Nothing but the truth. Ó ní ìwé ìgbélú. Kí lẹ rò pé ó fi ń fò káàkiri? Kò ṣe visa ló ń gbà. Ó ní ìwé ìgbélú sẹ́ ẹ̀yin èèyàn yẹn mama iṣẹ́ yìí náà sì mọ nǹkan tí woman yẹn ń go through. Báwo ló ṣe gbà wé torí Ọlọ́run? Ṣé ti gbọ́ bàbá ha filan document òun lẹ́ ń kà yìí. Ó ní ìlú kan, one in Europe, one in
ó ṣe lọ gbà kan nílùú ibi tó wà ti Finland gbogbo èèyàn ló mọ̀ yẹn ti Finland gbogbo èèyàn ló mọ̀ ti Finland so ẹ̀yin tẹ́ òun náà kọ síbí báyìí. He is from 2 different continents. Nǹkan tí èmi try nígbà tó mọ̀ òun mà níwèé Finland o nígbà tó ń bọ̀ kò tó gbéyàwó ẹ̀ lọ kò tó gbéyàwó àtàwọn ọmọ ẹ̀ ó tẹ̀ tí ń wá ó ti bẹ̀rẹ̀ Finland kó tó gbéyàwó wá. He is Finland citizen we all know. Before ẹyọ ọbẹ remove get láàyè ní ká máa kú ní alive just kill me ẹyọ ọbẹ kill me ayọyà kan ló ṣe ìdájọ́ I will not judge you fúnra wa nígbà wa tí a ṣe ìdájọ́ rẹ do it by yourself nígbà yẹn then kì í ṣe fáwọn o not to them o sọ̀ṣẹ́ rí náà yẹn you see these 40s àfẹ́ olúwa gan fẹ́ mọ̀ if God wants to see it God wants to see it we want to take it to heaven tẹ́lẹ̀ I need it tẹ́lẹ̀ we don't need it before ṣé àgbẹ̀mí àtọ́gbọ́n olúwa fẹ́ mọ ọmọ mi I don't say God wants to know my children ṣé àgbẹ̀mí àtọ́gbọ́n olúwa sọ pé wọ́n àwọn ìyàwó mi I don't go say all my wives ọ̀sọ̀ sáwọn ẹbí mi I don't say my families ìṣàkọ mẹ́rin but what they wrote the 4 things mo fẹ́ mọ̀ I want to know it. Iye ẹni tí mo ti jí pé tí mo release. A lot of people have kidnapped and released demonstrate. Iye ẹni tí mo pa. A lot of people I killed. Evidence. Ibi tí mo ti ṣe ríṣu àyẹ̀tán ní wọ́n mú because kí kábíyèsí kan tó lè lọ mú mi bẹ̀rẹ̀. Before a king could take me to a person of the people ẹni yẹn wà bẹ́ẹ̀. That person is in that secret court. Àbí wọn ò sí ń bẹ̀. That person with the gear. Wọ́n wà ń bẹ̀. That person was there. So àwa tó bá ti mú wa débẹ̀. So once he takes us tọ́jú tí gbogbo àwọn group ló wá yẹ. All that our country group tí gbogbo wọn dúró. And they stand like this. Sábà sọ pé olualo ara wa ni ọ́ out of us. Àjẹkù ti parí. Then that is all. Ṣùgbọ́n tá a bá tẹ́ bẹ̀ yẹn o. When we did not get the only thing tó bàbá yẹn lè ṣe. The only thing they can do. Òun ni kó wá pa mí. Is to kill me. Bọ̀ lẹ́yìn yẹn. Ó ní àwọn ọmọ mi àwọn ìyàwó mi man of God àwọn kan gbọ́rọ̀ àwọn ìyàwó mi àwọn ọmọ mi èmi ni ẹgbọ́ ṣe gbọ́ bẹ̀ ṣe rí ìwá ẹ̀nì ẹ̀ka ẹgbọ́ àwọn ọmọ mi àwọn ìyàwó mi ẹ̀yin èèyàn ṣe gbọ́ bẹ̀ yẹn ẹjọ́ ṣe dáhùn àjọ máa ṣe ni àbí kí máa lọ lé lọ sùn ni àwọn ìyàwó mi àwọn ọmọ mi ẹ gbọ́ mo mọ̀ pé ẹ lè gbọ́ ẹ jẹ́ kí padà àwọn ìyàwó mi ni mo gbọ́ o. Only thing they can do òun ni kó wá pa mí is to kill me. Wọ́n lẹ́yìn yẹn kò sí ìkànnì náà. Nothing else o. Ọba ìlú mi. The king of my own town. Mi rubbish wọn o. I never rubbish him. Mi ìdẹ̀ nígbà. And I will never allow anyone to rubbish him. Torí bàbá tó dárúkọ ọba ìlú mi. The king of my town. Wọ́n ò mọ bàbá mi wòlíì Ẹ̀sìkáyà sójú kò lójú. I have not seen my father Ẹ̀sìkáyà. Ìlú mi. The king of my own town. That our country group. Tí gbogbo wọn dúró. And they stand like this. Sábà sọ pé olualo ara wa ni ọ́ out of us. Àjẹkù ti parí. Then that is all. Ṣùgbọ́n tá a bá tẹ́ bẹ̀ yẹn o. When we did not get the only thing tó bàbá yẹn lè ṣe. The only thing they can do. Òun ni kó wá pa mí. Is to kill me. Wọ́n lẹ́yìn yẹn. Wọ́n ìbò ìkànnì náà. Nothing else o. Ọba ìlú mi. The king of my own town. Mi rubbish wọn o. I never rubbish him. Mi ìdẹ̀ nígbà. And I will never allow anyone to rubbish him. Torí bàbá tó dárúkọ ọba ìlú mi. The king of my town. Wọ́n ò mọ bàbá mi wòlíì Ẹ̀sìkáyà sójú kò lójú. I have not seen my father Ẹ̀sìkáyà face to face. Rárá. No. Ẹ̀ẹ̀kan ṣoṣo. It was only once. Bóyá ẹ̀ẹ̀kan. Maybe once. Ní kábíyèsí mi lè kórí òkè rí. Lọ́mọ ẹ̀kún. Went to a mountain. Wọ́n ṣe ìpàdé power explosion. Maybe he had a meeting with a power explosion. Gbogbo ọba ló dẹ̀ máa wá. Kidnap and release demonstrate. Iye ẹni tí mo pa. A lot of people I killed. Evidence. Ibi tí mo ti ṣe ríṣu àyẹ̀tán ní wọ́n mú because kí kábíyèsí kan tó lè lọ mú mi bẹ̀.
to them, oh. So, you see these 40s. If God wants to see it, we want to take it to heaven. I need it. We don't need it before. So, baby, I know say God wants to know my children. So, baby, I did not go say all my. Ṣé ti gbọ́ àwọn ìyàwó mi? Ṣé ti gbọ́ bẹ̀yẹn àwọn ìyàwó mi? Ẹ̀yin èèyàn ṣé gbọ́ bẹ̀yẹn yìí tẹ́lẹ̀ gbọ́ àwọn ìyàwó mi Yorùbá ní gbogbo wa o. Ìyàwó mélòó ni wòlíì ní? Àwọn ìyàwó mi. Ẹ̀yin tẹ́ ti gbọ́ tẹ́lẹ̀ gbọ́ mo ti máa tún gbé play lẹ́ẹ̀kan sí kí tó wá tẹ̀síwájú àwọn ìyàwó mi. CAC. I need it. We don't need it before. So, baby, I know say God wants to know my children. So, baby, I don't go say all my wives. I don't say my family. Even the interpreter say all my wives. The interpreter say all my wives. So CAC ìyàwó mélòó lẹ ní? Ọlọ́run Elédùmarè wàhálà wà o. This religion. Mo tún fẹ́ gbọ́ bẹ̀ lẹ́ẹ̀kan sí ó dùn mọ́ mi ni. So, baby, I know say God wants to know my children. So, baby, I did not go say all my wives. I don't say my families. But what they wrote, the 4 things, I want to know it. There are a lot of people have kidnapped and released. Demonstrate. CAC ẹ̀sìn rèé global shame. CAC church. Your pastor lè bọ́ sí orí ọ̀tà ó sọ àwọn ìyàwó mi ẹ̀dẹ̀ tí interpreter go to confirm my wives. Nigeria mo sọ fún yín pé religion yẹn ó ti gbá yín lọ ó ti di woro sí woro. Ṣé lélẹ̀ tí mo gbọ́ yìí lásán àwọn ìyàwó mi Prophet Olu Alo. Jésù o níbo lójú ẹ wà Ọlọ́run Elédùmarè kan bẹ ní Nàìjíríà o. CAC mo sọ mo ní your 100 centenary wò. Àwọn ìyàwó mi ìtàbítà tó bá wọn gbé dáadáa my wives. CAC ẹ̀sìn rèé o. Ẹni tí mo ti jí gbé tí mo release. A lot of people have kidnapped and released. Demonstrate. Ẹni tí mo pa. A lot of people I killed. Evidence. Ibi tí mo ti ṣe ritual àyẹ̀tá ní wọ́n mú because kí kábíyèsí kan tó lè lọ mú mi bẹ̀rẹ̀. Before a king could take me to a court. Ó sì wà sí pé ẹni yẹn wà bẹ́ẹ̀. That means that person is in that secret court. Àbí o sì ń bẹ̀. That person with the jail. Wọ́n wà bẹ́ẹ̀. That person was there. So àwa mú tó bá ti mú wa débẹ̀. So once he takes us tí gbogbo àwọn group ló wá yẹ. All that our country group. Tí gbogbo wọn dúró. And they stand like this. Sáwá sọ pé Olúalo. Olúalo. Ara wa ni wọ́n. Part of us. Ajẹ́pọ̀ ti parí. Then that is all. Ṣùgbọ́n tá a bá tẹ́ bẹ̀ yẹn o. Why we did not get the only thing tó bàbá yẹn lè ṣe. The only thing they can do. Òun ni kó wá pa mí. Is to kill me. Wọ́n lẹ́yìn yẹn. Wọ́n if not. Nothing else o. Ọba ìlú mi. The king of my own town. Mi rubbish wọn o. I never rubbish him. Mi ìrẹ̀ nígbà. And I will never allow anyone to rubbish him. Torí bàbá tó dárúkọ ọba ìlú mi. The king of my town. Wọ́n ò mọ bàbá mi wòlíì Ẹ̀sìkáyà sojú kọ ojú. I have not seen my father Ẹ̀sìkáyà face to face. Rárá. No. Ẹ̀ẹ̀kan ṣoṣo. It was only once. Bóyá ẹ̀ẹ̀kan. Maybe once. Ní kábíyèsí mi lè gorí òkè rí. My father went to a mountain. Wọ́n ṣe ìpàdé power explosion. They had a meeting with power explosion. Gbogbo ọba ló dẹ̀ máa wá. And all kings do come. Kábíyèsí oníkún. The king of Ikún ló dẹ̀ jẹ́ kí kábíyèsí mi lọ. Let my king go. Torí bàbá mi ló níkún. Because my father is oníkún. So mo fẹ́ on behalf of my king. So lórúkọ ọba mi. Mo fẹ́ mọ ibi tí. I want to know. Ibi tí kábíyèsí yẹn mú mi lọ sí. Where that king took me to. Lọ́wọ́ bàbá yẹn. With that man. Tọ́mà
ti yanjú ẹ̀ fún wa. Once they can show us, o ti parí sẹ́fìnì. Kò ní sí wàhálà kan. No more problem. But mo mọ̀ pé Nàìjíríà. I know Nigeria. Òótọ́ wà Nàìjíríà. There is truth in Nigeria. Àti ìkan tó wá kẹ́yìn bẹ́ẹ̀. The last one. Ṣé rí ẹni tí mo fẹ́? The one that I married. Tó bímọ fún mi. I get birth to a child. Báwo yẹn wà láyé? The child is alive. Tó bẹ̀kú yẹn. And that woman dried up. Over 5. That's the carol. But Olualo, if I'm not mistaken, you just confirm to us only àwọn ìyàwó mi. Àbí èmi nìkan mo gbọ́ ẹ̀yin tẹ́ wà lórí ìlà. Ṣé ẹ gbọ́ àwọn ìyàwó mi ni? Àwọn ìyàwó mi.